It is not in our hands that a child is male or female, but I believe both boy and girl are of equal significance in this world. In today's episode, we are going to talk about a female child and a male child. I will be right back. Permit me, in this episode, we are going to speak Yoruba because someone sent a message to me and she requested I should make it in Yoruba language. It's going to be a mixture, but don't worry. It's just something that Yoruba Lagbodo fi so according to what she said. So I'm going to read it out and I'm going to brief it because it's a long story. Ekaso Aunty Afusa. Ejo, mo need advice àwọn viewers. Ọdún yìí ló pé 10 years tí mo ti wà nínú marriage and mo ní ọmọkùnrin 4 tí mo fi operation bí. And ọkọ mi demand pé òun need ọmọbìnrin, so mo ní láti bí ọmọ sí. Àwọn doctor dẹ̀ sọ fún mi pé the last baby tí mo ní Ọlọ́run nìkan ló yọ mí. So right now mi mọ nǹkan tí mo fẹ́ ṣe. Please ẹjọ, mo need advice àwọn viewers. Though mo ti pe ẹni yẹn mi àti ẹni yẹn ti sọ̀rọ̀, but let me really summarize àwọn nǹkan tó ń send sí mi. What is really going on is that ẹni yẹn ti marry for 10 years, so ó ti bí ọmọ 4 ọkùnrin. So ó sọ pé ọmọ 4 yẹn operation ló fi bí 4, and the last baby, you know, tí òun bí yẹn is just grace ló jẹ́ kí òun survive, and which tọkọ òun náà mọ̀. And àwọn doctors sọ fáwọn pé they should not even try anything anymore, like one gbọ́dọ̀ try lásán káwọn fẹ́ ní another baby. But the husband said òun ṣì need ọmọ obìnrin, they should try more and more, maybe wọ́n lè bí ọmọ obìnrin. So right now she's at a point tó yẹ pé kò yé mọ́, she just needs our advice. So òun láti table sórí agbami ètò yẹn, and to me èwo ni ò kí ń ṣọmọ nínú ọkùnrin àti obìnrin. Ọlọ́run ló ń ṣọmọ now, and so far you know pé life ìyàwó ẹ̀ ó wà nínú ewu láti lè sọ wípé òun fẹ́ mú ọmọ wá sílé ayé. If you guys have been there, ẹ̀yin lẹ ti mọ nǹkan tẹ́sí jọ ṣe together, you know, I don't want to judge and I don't even know what to say. So that is why she asked me to bring the topic on the show. Bóyá àwọn èèyàn máa ní advice, 1 or 2 things láti advice òun. To me now, advice tèmi kàn máa ní ni pé bóyá ẹ ṣàfi sùúrù sí. Like I told her on the phone, sùúrù lẹ máa ní. And ẹ pè family members, ẹ pè àwọn èèyàn, maybe àwọn èèyàn máa ní nǹkan láti sọ because I don't know what to say. Ha! Ọmọ 4, ọkùnrin 4. Ẹni tó bí ọkùnrin 2 gan, ó ṣì ń sáré. Ẹ bá rí bí tó ti ń jẹ ẹ̀bà. Tó bá aside nìyẹn. And the more you born, the more you know, responsibility mama pọ̀ sí, and it's choice. So I'm not against anything. It's just like èwo ni ò kí ń ṣe ọmọbìnrin ọmọkùnrin. Àbí ká sì gbàdúrà pé ká rọ́mọ gbé wa gẹ́gẹ́ lọ́jọ́ alẹ́, ká dẹ̀ rọ́mọ tó máa tọ́jú wa lọ́jọ́ alẹ́. So either a female or a male child, èmi ò rò kẹ́ bóyá àkọ́kọ́ kì í ṣe ọmọ. To me o, please, ẹni tó send the message sí mi, ó ní pé kí n bẹ̀ yín pé òun really need advice yín. Right now marriage òun ó ti fẹ́ máa dàrú. Ọkọ sọ wípé tíyàwó bá ready láti bí ọmọ mi, kò máa lọ ṣe kankan níta, bóyá títa máa lè produce ọmọbìnrin fún, and of which ìyàwó ò fẹ́ kí marriage òun dàrú, ìyàwó ò fẹ́ bímọ. Doctor sọ wípé it's between life and death, 50-50 if they try anything funny anymore. So we need your advice, please. And please, tó bá mọ̀ pé ó ní nǹkan gidi láti sọ tó wà tangible, mọ́ dálé ó lérú ó dákun, just thumbs up, like, then pass by. Ẹ wà ká lọ báyìí, dákun, we only need advice here. That is why she sent me message. I have a lot of messages but I'm lẹ́yọ̀kọ̀kan on this show ni. And if you have anything that is bothering you, but you need any advice, or maybe you have anything that you want us to talk about on this show, so you can contact me on any of my social media handle showing on the screen. And if you have any adverts that you want us to promote,
on this show, you can also contact any of our social media handles. And that's all on today's episode with Let's Talk with Adeshewa Omoba. So don't forget our topic, please, she need our advice. See you guys next time. Bye bye.